Èèyàn lé èwo la ṣe ṣé àlàáfíà ni àwọn gbogbo lẹ́ńkọ́ gist tèmi wọ́n ríran sí kábíyèsí o pé wọ́n sọ fún wọn pé kò sí nǹkan tí kábíyèsí lè dá ṣe lẹ́yìn Queen Naomi o wípé Queen Naomi wípé òun ló di ipò kábíyèsí mú wípé nítorí pé destiny wọn ó rọ̀ mọ́ ara wọn ni èèyàn lé mo ṣe gist kan lánàá lórí èyí náà ṣùgbọ́n ojoojúmọ́ ni prophecy ń jáde fún kábíyèsí pẹ̀lú Queen Naomi pé kábíyèsí kan mú Queen Naomi padà wá sí inú palace èèyàn lé prophecy tó tún jáde yìí wọ́n ní tí Queen Naomi ò bá mú tí kábíyèsí ò bá mú Queen Naomi padà wá sínú palace o wọ́n ní nǹkan tí kábíyèsí bá rí pé wọ́n máa fi ara mọ́ ni o. Ẹ káàbọ̀ sí Mashola Gist TV, ṣé àlàáfíà ni ẹwà gbogbo lẹ́ńkọ́. A máa ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé àfẹ́gbàgbé èdè àti àṣà wa àti fún àwọn àǹfààní àwọn òbí wa tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin ará ilé, à ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń ṣe advertisement lórí Mashola Gist TV. Tẹ́ bá fẹ́ advertise ọjà yín ẹ kàn sí wa ní masholagistv.com. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú yín o. Gist tèmi prophecy tún jáde sí kábíyèsí wípé kí wọ́n mú ìyàwó wọn Queen Naomi padà wá sínú palace kó tó di pé ó wà too late. Wípé nítorí pé Queen Naomi rọ̀ mọ́ ìtẹ́ kábíyèsí ni àyànmọ́ wọn ni láti òde ọ̀run. Prophecy ti jáde ní ẹ̀yìn ó ti jáde sẹ́yìn. Bàbá wa Sia kan tó wá láti Brazil sọ the same thing. Ìpè kí àwọn olóyè ìpè kí wọ́n kúrò ní palace fún Queen Naomi o pé nítorí àyànmọ́ kábíyèsí àti Queen Naomi rọ̀ mọ́ ara wọn. Ìpè ẹni tó yẹ kán máa wárí fún ni Queen Naomi kò yẹ kí wọ́n máa tako kábíyèsí pẹ̀lú Queen Naomi nítorí pé tí kò bá sí Queen Naomi kò lè sí kábíyèsí o nítorí pé Ọlọ́run ló yan Queen Naomi fún kábíyèsí. Bẹ́ẹ̀ náà dẹ̀ la tún gbọ́ wípé wọ́n tún ríran sí wọn again lórí ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn ti jáde ní gbogbo ìgbà tí wọ́n ti sọ̀rọ̀ prophecy yìí. Kì í ṣe kìíní, kì í ṣe kejì, kì í ṣe kẹta. Èèyàn lé wọ́n ti ríran ní gbogbo ìgbà sí kábíyèsí wípé kí wọ́n gbé ìgbésẹ̀ lórí Queen Naomi kíákíá wérewére. Wípé kì í ṣe nǹkan tó yẹ kí kábíyèsí fi falẹ̀. Wípé kí àwọn olórí kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ọkọ wọn kí Queen Naomi bá fi wọ inú palace. Ìpè nítorí pé tí ò bá sí Queen Naomi inú palace yẹn nǹkan tó máa ṣẹlẹ̀ kò ní dáa. Èèyàn lé bí a tún ṣe gbọ́ prophecy yẹn ni. Ẹ̀yin náà mọ̀ yìí pé ó ti di èèyàn bíi 4 nísìn tó ti rí prophecy sí kábíyèsí. Kò dẹ́ ṣe nǹkan tó yẹ kí kábíyèsí fi falẹ̀ rárá. Wọ́n ní kábíyèsí gan lálàá wípé lójú àlá yẹn wípé àwọn ìka èèyàn wípé wọ́n dethrone àwọn. Mi ò kàn fẹ́ ṣe gist yẹn ni nítorí pé mo mọ̀ pé àlá ó gọ̀. Nǹkan tí wọ́n rí lójú àlá yẹn ire ni. So èèyàn lé bí a tún ṣe gbọ́ gist ní wọ́n ní wọ́n sọ fún kábíyèsí wípé kí wọ́n tètè mú ìyàwó wọn padà wá sí inú palace o nítorí pé àwọn òrìṣà inú palace inú wọn ò dùn sí kábíyèsí nítorí pé wọ́n ń fi ọ̀rọ̀ Queen Naomi àti Tadéníkáwò falẹ̀. Ìpè bí ọmọ wọn ṣe wà níta yẹn ìpè inú àwọn òrìṣà palace ò dùn. Ìpè kíákíá kí kábíyèsí gbé ìgbésẹ̀ láti mú Queen Naomi padà wá sínú palace. Èèyàn lé bí a ṣe gbọ́ gist nìyẹn. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú yín o. Bí mo ṣe sọ à ń ṣe advertisement lórí Mashola Gist TV. Tẹ́ bá fẹ́ kàn sí wa ẹ email wa ní
masholagistv@gmail.com. nǹkan tẹ́ bá fẹ́ advertise kò bá jẹ́lẹ̀ kò bá jẹ́lé kò bá in anywhere in the world a máa bá yín ṣe advertisement yín. Ọlọ́run Elédùmarè á ràn yín lọ́wọ́ o. Please share this video, like and subscribe. God bless you all.